ẹ̀wù méjì lẹ wọ̀ ní ìparí ọ̀rọ̀ ẹ̀wù méjì yẹn Olúwa ní arántí ẹrú wa kan abudan min ibadina ẹrú yẹn ataynahu rahmatan min indina wa allamnahu min ladunna ilman. ọ̀pọ̀lọpọ̀ àfáà allamnahu min ladunna ilman ṣùgbọ́n àfún ní rahmatan min indina. ọ̀pọ̀lọpọ̀ aṣáájú ń bomi ataynahu rahmatan min indina ṣùgbọ́n àfún ní allamnahu min ladunna ilman. àtọ́jú ẹ̀wù yẹn àtẹ̀yìn ẹ̀wù yẹn ẹ̀yin wọ rahmatan min indina. àfi ṣàwọn fún àwọn àgbàlagbà míì tí wọ́n tó yín bí wọ́n ń wo bẹ̀yẹn lọ́ọ̀kan báyìí ni ṣùgbọ́n búdò ni wọ́n nínú mímọ́ ṣùgbọ́n wọ́n làmì Ubandoma ataynahu rahmatan min indina wa allamnahu min ladunna ilma subhana rabbika. bọ́lá kalẹ̀ kàwú màmá ló ń dúpẹ́ pàrólé àlímì tí lọ́rin wá oyè Ubandoma tó fún mùdírù ọba sọ́lá gbẹ̀rú oyè yìí tọ́pẹ́. bọ́lá kalẹ̀ kàwú màmá ló ń dúpẹ́ pàrólé àlímì tí lọ́rin wá oyè Ubandoma tó fún mùdírù ọba sọ́lá gbẹ̀rú oyè yìí tọ́pẹ́. bọ́lá kalẹ̀ kàwú màmá ló ń dúpẹ́ òun ló ń dúpẹ́ bọ́lá kalẹ̀ kàwú màmá ló ń dúpẹ́ ọmọ Dáúdù àgàkà mà ní ń dúpẹ́ dáyíyá nílẹ̀ yìí màmá ní ń dúpẹ́ ọmọ Dáúdù àgàkà mà ní ń dúpẹ́ oyè Ubandoma bá fún mùdírù ọba sọ́lá gbẹ̀rú oyè yìí tọ́pẹ́. bọ́lá kalẹ̀ kàwú màmá ló ń dúpẹ́ àròlé àlímì tí lọ́rin wá oyè Ubandoma bá fún mùdírù ọba sọ́lá gbẹ̀rú oyè yìí tọ́pẹ́. àròlé àlímì tó ní bàbá kẹ́ẹ̀pẹ́ ọlọ́njẹ́ pẹ́ ọba wa nílẹ̀ yìí bàbá kẹ́ẹ̀pẹ́ ìsọ̀lá mi ò kó ọmọ Zulu ọmọ ayé lábówó ọmọ báwa ọmọ láọ̀fẹ́ ọmọ bọ́láńtà wọ́n wò gbòòrò lẹ̀ yìí bó ti tóbi tó oyè Ubandoma tí wọn ò jẹ́ rí ọba sọ́lá gbẹ̀rú náà sọ pé ó tọ́ sí oyè yìí dùn mọ́ wa ó tẹ́ wa lọ́rùn bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. bọ́lá kalẹ̀ kàwú màmá ló dúpẹ́ àròlé àlímì tí lọ́rin wá oyè Ubandoma tó fún mùdírù ọba sọ́lá gbẹ̀rú oyè yìí tọ́pẹ́. ilé àlímì tí gbogbo ayé ń fẹ́ ọba lówù ilé àlímì tí gbogbo ayé ń fẹ́ ilé àlímì tí gbogbo ayé fẹ́ wọ̀ ilé àlímì tó kó ọlá sínú ilé àlímì tó kó ọrọ̀ sínú ilé àlímì tó kó ìmọ̀ sínú ilé àlímì tó kó èèyàn sínú káwá pèèyàn kankan tó wá fún lóye ṣẹ̀rí gbóhùn tọ̀hún mọ̀ yẹ kó dúpẹ́. bọ́lá kalẹ̀ kàwú màmá ló ń dúpẹ́ àròlé àlímì tí lọ́rin wá oyè Ubandoma tó fún mùdírù ọba sọ́lá gbẹ̀rú oyè yìí tọ́pẹ́. oyè Ubandoma tó fún mùdírù bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. ẹnjìníà kalẹ̀ kàwú lọ́pẹ́ àwapọ̀ o bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. àkọ́kọ́ Ubandoma fún lu àlímì o bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. àròlé àlímì tó níyan pẹ́ àwapọ̀ o bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. bàbá wa yóò jẹ́ láti bọ̀tán lórí àléfà o bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. bàbá wa ọlọ́kọ́ má sọ yín dọ̀ba bòmíràn o bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. ọba wa gbogbo ìtọ́lábùyìn kó jagun délẹ̀ o bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. mọ́bà lọ́rin jẹ́ nígbàdúré mọ́ o bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. kó wá kẹ́yà kó kẹ́ bàbá lálì kíyámọ́ o bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. wọ́lá bàbá mi Abubakar o bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. àgbárí kídòmọ̀ mi ni mo pè bẹ́ẹ̀ bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. wọ́lá bàbá mi Shehu Kamali bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. aláàjì ní màsìgbà ni mo pè bẹ́ẹ̀ bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. wọ́lá bàbá mi Abudulayi bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. ádámà lágége ni mo pè bẹ́ẹ̀ bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. wọ́lá ajánà sí mi nílé bàtúrẹ́ o bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. bàbá wa gbogbo ìtọ́làbùyìn kó jagun délẹ̀ o bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. oyè Ubandoma tẹ fún mùdírù bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. ẹnjìnìà bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. bọ́lá kalẹ̀ kàwú sọ pé ká dúpẹ́. kí mamu Nàìjíríà Malami Ubandoma. Malami Ubandoma kọ́kọ́. Tura kí mamu Nàìjíríà Malami Ubandoma.
àfàọ̀bà qudwatan lil alamin. Turaki kí máa mú Nàìjíríà Malami Ubandoma gbogbo. شرفتكم بمزايا العارفين. ولقد صرت رئيسا يا Ubandoma حصينا. ولقد صرت رئيسا يا Ubandoma حصينا. واصطفاك الله من بين الورى حبا امينا. فارتضى كل البرايا قسمة الجبار فينا. تراكيك إمام نيجيريا Malami Ubandoma وبفضل الله نالت يدك اليوم الثمينة. Turaki kí máa mú Nàìjíríà Malami Ubandoma gbogbo. وبفضل الله نالت يدك اليوم الثمينة. وإلى الخيرات يهديك إله الصالحين. وإلى الخيرات يهديك إله الصالحين. تراكي إمام نيجيريا وبيكم مستعينا. Turaki kí máa mú Nàìjíríà Malami Ubandoma gbogbo. ولربك كن شكورا وبيكم مستعينا. فهنيئا للأنام أن سعدنا اليوم دينا. فهنيئا للأنام أن سعدنا اليوم دينا. تراكي إمام نيجيريا Malami Ubandoma gbogbo. Turaki kí máa mú Nàìjíríà Malami Ubandoma gbogbo. Turaki ń sojú Ìlọrin l'Àbújá pẹ̀lú àfàọ̀bà. Turaki kí máa mú Nàìjíríà Malami Ubandoma gbogbo. Turaki ń sojú Ìlọrin l'Àbújá pẹ̀lú àfàọ̀bà. Turaki ń sojú Ìlọrin lágbàáyé pẹ̀lú àfàọ̀bà. Turaki ń sojú Ìlọrin l'Àbújá pẹ̀lú àfàọ̀bà. Turaki kí máa mú Nàìjíríà Malami Ubandoma gbogbo. Àwọn lè ń alimi tò ní ẹṣẹ́ ìsọ̀lá ọ̀pọ̀ ọmọ Zulu. Ìsọ̀lá ọ̀pọ̀ ọmọ Báwa. Ìsọ̀lá ọ̀pọ̀ ọmọ Ọlá Ọ̀fẹ́. Ìsọ̀lá ọ̀pọ̀ Ayélabówó. Ìsọ̀lá ọ̀pọ̀ ọmọ Bọ́láńtà. Ìsọ̀lá ọ̀pọ̀ ọkọ̀ Wérúgídá. Ìsọ̀lá ọ̀pọ̀ ọkọ̀ Amáríyá. Ìsọ̀lá ọ̀pọ̀ bàbá Kówá. Ìsọ̀lá ọ̀pọ̀ ọkọ̀ Kówá. Ìlọrin dúpẹ́ fún mi márùtábà ọba wa nílùú Ìlọrin. Turaki kí máa mú Nàìjíríà Malami Ubandoma gbogbo. Olóyè tẹ fún Dr. àfàọ̀bà ó tẹ́ wá lọ́rùn àdúpẹ́. Turaki kí máa mú Nàìjíríà Malami Ubandoma gbogbo. Ẹni fẹ́ jẹ́ kọ́mọ rẹ̀ ó yàn kó mọ́ ọmọ wọ́dọ̀ àfàọ̀bà. Turaki kí máa mú Nàìjíríà Malami Ubandoma gbogbo. Turaki kí máa mú Nàìjíríà Malami Ubandoma gbogbo. Turaki kí máa mú Nàìjíríà Malami Ubandoma gbogbo. Atọ́lálọ́wọ́ umrakum ya Ubandoma àkọ́kọ́. Turaki kí máa mú Nàìjíríà Malami Ubandoma gbogbo. Múdìrú dárílì kìtàbí wá súnà nígbà kan bí wá. Turaki kí máa mú Nàìjíríà Malami Ubandoma gbogbo. Alùbáríkà yín làwa ń jẹ màá ṣe yín lọ fọ́ tí ó ṣẹ lọ́rin. Turaki